Syababul muslimi ikwanul mu'mini. A'udzu billahi minasyaitonir rajim. Bismillahirrahmanirrahim. Alhamdulillah wassalatu wassalamu ala asyrafil mursalin sayyidina Muhammad ibn Abdullah wa ala alihi wa ashabihi ajma'in. Adupe fun Olorun atoreke ge fun Nabi Muhammad. Alekun ike Olorun, alekun ige ko ma ba ran bi ati gbogbo awon ara ile. A tun kira wa ku dede asiko yi. Abe Olorun ba ore ati ana Olorun to wa ni asiko ta wa yi. Olorun ma se lewo nkan fun wa. Ti Ramadan ba ma fi tan, ka wa ni ni Olorun ti foriji to ti tu okun na ko ni Olorun. Wala la haula wala quwwata illa billahi al-aliyyil azim. A ke si ti a fe pera wa si na ni awon ojuse kan wa. To ja si pe a ni be lowo oko a ni be lowo iyawo awon ta fe be lowo e na ni kini awon to je baba oko iye oko iya iyawo baba iyawo ojuse ti won na o pere ninu bawo ni awujo se nla lafia ati bawo ni family se nje family to je pe alayo ni won ma je nitori pe awon ti won je baba oko ati iye oko yi Olorun le ka dara ko ja si pe elesin ni won awon na ni lati gbe igbesi to ye ki won gbe ninu awon igbesi to ye ki won gbe na ni pe won fi oro Olorun ba kan fi bo awon tawon o ba mo ki won yonda fun won awon afa won le fi oro Olorun ba bo won nitori pe awon nigba mi e tawon na ma fi n da sinu ebi to se kekere nigba mi e tawon na de fi ma tun ebi se ko n se kekere be kere opolopo iyawo abi oko to ye pe gbogbo imoran to ba fe mu wa baba ati yeyin e ti iyawo na ba fe mu wa baba ati yeyin iru imoran wo wa ni baba n fun omo e iru imoran wo ni iya na fun omo e to jobirin abi to jokunrin gbogbo mejeji yi o je nkan to ye pe o pataki gan ninu ebi lo fi ye pe opolopo ara ta je baba ko baba oko baba iyawo o ye ka na ni imo kan abi meji nipa esin ti o ma je iranlowo fawon omo wa ti won ba gba imoran lodo wa awon olowe won so pe fakilu se yin la yoti eni ti o ni nkan o le fun yan imo ta ba ni oye ta ba ni ohun la ma fun awon omo wa kan ba fe gba imoran lowo wa nkan to ba ye wa na ni ṣugbọn bawo la ṣe ni da awọn nu bawo la ṣe ni ti won danu bawo la ṣe ni ti won ko loju ona tọlọrun latara imoran ta ba fun won anabi sallallahu alaihi wasallam ninu agbekale anabi na ni pe ka fe obirin nitori ese oni tun ka o limare hatole aribayin awon eyan ma nfe obirin nitori nkan merin limali ha boya nitori owo e walidiniya boya nitori esin wali asabiya abi nitori iran e wali jamaliya abi nitori ewa ewa tobirin yen ni ṣugbọn anabi ni fasfar bisati din teribati yada jere pẹlu obirin to ba ni esin o ni pa ofo bawo lobirin se fe lesin iya oko baba oko iya iyawo baba iyawo awon eleyi na ma n je ko mo okunrin abo mo obirin ki won lesin nigba tawon ba lesin ti won de n fi oro Olorun ba bo won ti won de n da won pada si bi oro Olorun ba nitori pe ọkọ ọmọ wa o n yaju ko ja si pe n ta ma kọ iyawo ọmọ wa to jobirin si ọkọ ẹ naa ni pe ma gba fun olori buruku ọkọ ẹ gbogbo awọn ọrọ bẹẹ yi o ma n da wahala le ni kódà ninu ọdọ awọn afa wọn sọ fun ẹ pe ko da ki a ma pe awọn to ba jẹ ka pe lorukọ dada àbí àwọn tó jẹ olólùfẹ wa ká máa pè wọn lórúkọ tí ò dáa ìmá pè ní lórúkọ tí ò dáa á máa bí ìkórira tí ìkórira bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ àlàáfíà ò lè ṣẹlẹ̀ nínú ilé yẹn ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá ẹ akágbé látọ̀dọ̀ obìnrin obìnrin ló máa ń súnmọ́ fámìlì jù àwọn náà dẹ̀ máa ń ráyè jù ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìyá ọkọ rẹ kó fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ọmọ ẹ̀ torúkọ̀ òun ló bí ọmọ ẹ̀ ó náwó lé lórí ó jìyà lé lórí ẹ má gbàgbé ẹ̀yin náà lè fẹ́ kọ́ ọmọ yín fẹ́yàwó nígbà tẹ́ ti fẹ́ kọ́ ọmọ yín fẹ́yàwó yẹn ẹ wà á yàn dárú ọmọbìnrin bẹ́ẹ̀ fún ọkọ tó bá fẹ́ kí inú ilé wọn ba lè lálàáfíà ìgbésẹ̀ tí ń lórí wọn náà ni pé kẹ́ ẹ máa ṣàdúrà kẹ́ ẹ máa fún wọn nímọ̀ràn tó dáa kí ẹ jẹ́ ẹnìkan tó já sí pé ìyàwó tọ́mọ yín fẹ́ yẹn ẹ rí gẹ́gẹ́ bíi ọmọ tí yín nà ẹ máa fàdúrà torí kẹ́ ẹ má gbàgbé o
ìyàwó ọmọ yín tẹ̀ ń ṣe pé fún òun ló máa bí ọmọ ọmọ yín àwọn yorùbá dẹ̀ máa ń pòwe kan pé ta bá porí ajá à á porí kòkò tá a fi sìn tẹ bá ń ṣe pé fún ìyàwó ọmọ yín tó jóbìnrin òun ló dẹ̀ máa bí ọmọ ọmọ yín fún yín báwo ni èpè yẹn ò ṣe ní ní lápá lára ọmọ tó máa jẹ́ ọmọ ọmọ yín wọ́n dẹ̀ ní ọmọ ọmọ yín nílẹ̀ yẹn máa ń fẹ́ràn jù so ló fà ló yẹ pé ọ̀nà tó lè gbà tá a lè gbà fi dá sí àárín ọmọ wa àtọ́kọ ẹ̀ òun náà ni pẹ̀lú àdúrà àti wípé ká máa ráhùn méjèèjì gẹ́gẹ́ bí ọmọ wa àṣìṣe tẹ́nìkan àbẹ́nìkejì bá ṣe ń bẹ̀ ká pè wọ́n ká tún wọn ṣe ni ẹ̀mí kó lè dá ló yẹ ká ní àwọn ìyá wa láyé àtijọ́ àdúrà ni wọ́n máa ń fẹ́ ni wọ́n máa fi ń bá àwọn ọmọ wọn lò ẹlòmíì àwọn àgbàwẹ̀ kódà ẹlòmíì àtún wá àwọn àfáà lọ́pẹ́ ẹ bá mi fi láàrin lágbájá àti lágbájá ẹ bá ń fi ọ̀rọ̀ wọn sàdúrà ẹ má jẹ́ kí ilé wọn dàrú ó ṣeé ṣe kọ́ pé ọkọ ọmọ wa yóò lówó lọ́wọ́ tá a máa sọ̀rọ̀ burúkú ránṣẹ́ pé ìwọ lọmọ bí tó ti pàdé olórí burúkú ẹ̀ ẹni àìjírí ẹni àì ṣe kinní kan gbogbo orú àwọn kan báyìí kò lálàáfíà tó fẹ́ mú wa nínú ilé níṣe ló máa dalé o tó bá wá já sí pé ọkọ náà ni nínú nǹkan tó yẹ ká ṣe náà ni pé ká bẹ lọ́run lé wọn lórí pé ọkọ ọmọ wa yìí kọ́lọ́n bá wa tún ṣe kọ́lọ́n bá wa kẹ kọ́lọ́n bá wa gbà kọ́lọ́n gbà láyè kọ́lọ́n bá wa pèsè fún ò ń ṣe ọ̀rọ̀ burúkú àbí èpè la máa máa ṣẹ́ fún tá bá ti ń ṣépè fún a jẹ́ kí ilé yẹn ṣe kí ni o kó lálàáfíà ni tó bá wá já pé lánàá tẹ́lẹ̀ àwọn báwa ṣe ń lò gbèsè ayé wa nìyẹn ẹ jẹ́ ká tún ṣe afa allahu amin salafa gbogbo mistake téèyàn bá ti ṣe kọjá ọlọ́run á mójú kúrò ànábì sallallahu alayhi wa sallam ó sọ fún ayé pé ìtẹ́kì lọ àìsùn mọ̀ fún mi ta ẹ bẹ̀rù ọlọ́run ọba ní gbogbo ibikíbi tẹ́ bá wà wà tẹ́bí ń sẹ̀yìn àti àsànà ẹ wá fi nǹkan tí ó da ẹ fi tẹ̀lé ìtẹ́ ẹ ti ṣe tí ò da tẹ̀mú húhà ìtẹ́ ẹ ṣe lánàá tí ò da yẹn dáadáa tẹ́ wá ṣe lé ní àpárẹ́ nítorí pé àwọn tọ́lọ́run bá ròyìn jù pé pòsíṣàn wọn máa ga jù òun náà ni kí ni àwọn tí wà wọn bá da ìwà tó da ló yẹ ká fi kọ́ ọmọ wa tó jóbìnrin ìwà tó da ló yẹ ká fi kọ́ ọmọ wa tó jẹ́ ọkùnrin àdúrà ló yẹ ká máa ṣe fún wọn nígbà tá a bá ṣàdúrà fún wọn tá a dẹ̀ fìwà tó da kọ́ wọn inú ilé wọn á da tínú ilé wọn bá ti da ó túmọ̀ sí pé àwùjọ ti da nìyẹn ká rẹ̀sìpẹ́tì ìyàwó ọmọ wa ká pọnlé gẹ́gẹ́ bá a ṣe lè pọn ọmọ tiwa náà le ká rẹ̀sìpẹ́tì ọkọ ọmọ wa ká pọnlé ká ṣàdúrà fún gẹ́gẹ́ bá a ṣe máa ń pọn ọmọ tiwa náà le gbogbo eléyìí ló máa jẹ́ kí àwùjọ da ló dẹ̀ máa jẹ́ kí inú ilé tò ẹ má gbàgbé tínú ilé kan bá ti ń tò ẹ mọ̀ pé àwùjọ ti ń da díẹ̀ díẹ̀ ni tínú ilé ò bá ti lálàáfíà kò sí àwùjọ tó fẹ́ da torí pé ní ká bá ṣe nínú ilé òun náà ló máa jáde sí àwùjọ tí ọkọ àbí bàbá ọkọ àti bàbá ìyàwó táwọn méjèèjì bá dúró ní dúró pé inú ilé àwọn ọmọ àwọn ò ní bàjẹ́ àwọn dẹ̀ ti di fámìlì kan àwọn ti ṣe ojúṣe tọ́lọ́run bá fẹ́ kán ṣe nìyẹn wọ́n sì rí ẹ̀sán tó pọ̀ níwájú ọlọ́run ọba láyé àti lọ́run nítorí pé ọlọ́run bá sọ fún mi pé ẹnikẹ́ni tó bá ṣe dáadáa á san lẹ́sàn láyé ẹ̀sán tó tó wá tóbi jù yẹn lọ ó tún ṣe kíni o ó tún dúró dè wọ́n ní ọ̀run à ń sọ fún gbogbo àwọn tá a jẹ́ bàbá ọkọ àti àwọn tá a jẹ́ bàbá ìyàwó àti ìyá ìyàwó àti ìyá ọkọ wípé ká fi ìbẹ̀rù ọlọ́run ọba ká fi dá sọ̀rọ̀ lọ́kọláya ká fi ìtìjú ọlọ́run ọba ká fi dá sí ọkọ ọ̀rọ̀ lọ́kọláya nígbà tá a bá fẹ́ dá sí ká máa wọn lo ẹlẹ́yàmẹ̀yà yìí pé ọmọ mi ọmọ wa tó bá ṣe nǹkan tí ò da a gbọ́dọ̀ jẹ́ kí ọmọ yẹn realize kò ṣe mistake ọkọ tó jẹ́ tiwa ni àbí ìyàwó ni a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ nígbà tá a bá jẹ́ kán mọ̀ a ti ń establish islam nínú ilé wa náà nìyẹn àlàáfíà náà dẹ̀ ti ń jọba nìyẹn àkọ́kọ́ ni pé àwa fúnra wa á ní ládá tó pọ̀ lọ́dọ̀ ọlọ́run ọba torí pé ànábì jẹ́ kó yọ wáyé pé ẹni tó bá ju èèyàn sí dáadáa á dàbí ní kó gbọ̀ngàn ló ṣe dáadáa nìyẹn gbogbo encouragement tí bàbá bá ń fún ọmọ ẹ̀ àbí tí ìyá ń fún ọmọ ẹ̀ ìyá ìyàwó ni bàbá ìyàwó ni tán bá ń fún ọmọ wọn á máa kó kọ́lẹ̀ lọ́dọ̀ ọlọ́run bíi pé àwọn gbọ̀ngàn náà hùwà yẹn ni àbáwọn náà ṣe nǹkan yẹn ni ká má bàa wá wà nínú ẹni tí ó tẹ̀ níwájú ọlọ́run ká má bàa sí inú àwọn tó yá sí pé wọn ò ní lè sọ̀rọ̀ ìtìjú á bò wọ́n dàrú yẹ̀yẹ́ á bò wọ́n dàrú níwájú ọlọ́run látara ìgbẹ́kùngbẹ tí wọ́n gbìn sínú ọmọ wọn àbí tí wọ́n gbìn sínú ọkọ ọmọ wọn àbí tí ó jẹ́ kí wọ́n gbìn sínú ìyàwó ọmọ wọn sí ọkọ àbí sí ìyàwó eléyìí tó lè hùn kó jẹ́ ń bẹ̀ tó bá dọjọ́ gbé ní àríkíámọ̀
gbogbo n ta pe ni koro o ma wa sita olorun de fe ki gbogbo a se daada olorun ni ka be o bawo la ife be o ka be o ni bi nkan ta n so ni bi nkan ta n se ni bi ba se n da soro ba se n ba won lo ta ba le gbiyanju ka tele ofin olorun ba ni bi gbogbo awon opin a ri pe awa gan ta ba wa laye ifokan bale la ma fi lole aye wa ta ba tun ti wa ku a ri pe lada ta ma gba oni je kekere so nibe yin ni pari oro mi baba yin ni lati se suru lori iyawo omo e ti o da iya oko na abi baba oko na won ni lati ni suru be na ni baba iyawo be ni oko be ni iyawo ki gbogbo won ni suru won la faraja lati da si family pelu ona to da ona ko ma baje e to ba ku die ka to kan wa adura kan se adura ki won be lohun olohun ba tun inu ile won se tori pe lodo olohun ba gan fun re ana bi ni pe atola ki a fora wa kale alali ni o sugbon alali to olohun ba hate julaye ona ni ki yin ka fora wa le olohun fe ka ma so po ni fe ka ma se kini o kama yara wa gbogbo to de le je ki eyan yara yan opolopo ma wa latara wa ta je bi boya ya ya o boya baba ya o nitori pe yoba ma so pe aya buruku se ni ana buruku ni o se ni lopolopo gba ti yan ba ti oko ati o ba ti fera won idile meji yen na ti fera won ni afi ki won jo da si oro ara won pelu ona ife ati ona alafia abi olorun ba ile ki ola ko ma da ile waru awon ile to dabe ni pe o ti mehe tele o ti ri ba kon abi family olorun ko ba tun se olorun ni ke se suru oluwa ni wala asin innal insana lafi usr olorun lohun fi role aye bura omi eyan wa ninu ofo adanu ila ladina amanu aya fa won ton bo olorun ba gbo wa tawasaw bil haqq awon ti won ma nso ododo asotele ododo pelu ra won wa tawasaw bil sabr ti won de ma encourage ara won pe e se suru olorun ni ayo ladina amanu isbiru e se suru en te bo olorun ba gbo wa rabbi tu e sora yin po gbogbo ile patapata opolopo ni yan olorun ti ju re olorun to ni ka ma se nkan yi o mo pa awon kokon ma ma sele tara o ni gba sugbon olorun ni wa ma yu la po ha ko se n to ma le rara fi gba to ma ni suru aya fe n to ba je eni to jere gan olorun ko fi wa si ni en to je subhan rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin walhamdulillahi rabbil alamin.